ìkànnì Pensioners 106.7 FM náà lẹ́wà. A tún ti bọ́ sórí pápá. Ẹ ti mọ̀ pé táago 9 àbọ̀ bá ti lù. Orí pápá làwa máa ń bọ́ sí lápá bí láti máa ṣe kíni, láti máa ṣàlàyé fún yín gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú eré ìdárayá náà ni. A tún ti wá dé láàárọ̀ ibi ìṣe wa láti máa mú wá fún yín bó ṣe ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Látẹsẹ̀ kùkú àárín gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Látàpá abẹ ni mo ti ń kí yín kú ojúmọ́ láàárọ̀ yìí. Òní lọ́jọ́ 25 nínú oṣù kọkànlá ọdún 2019. Àwọn tèmi ti rẹ́dì, wọ́n ló ti yá pé ká máa lọ rìnṣó níbẹ̀. Ẹ ti mọ̀ pé mi tí ń bá ti wọlé control P ni máa ń tẹ̀ torí pé mi ò ráyè ní tèmi. Mo ti rẹ́dì náà nìyẹn, ó sì ti yá ká máa gbá síra wa láàárọ̀ tòní. Lórúkọ olóòtú ètò mi, Ọmọbọ́lájí Akíntọ́lá, Mama Sport, ó ṣe digbidigbi láàárọ̀ tòní gan ni. Ó ti ṣètò kalẹ̀, ó ní ká máa tẹ̀sọ́wọ́ wájú. Àwọn tèmi ti wà nílé agodo. Bèlìkìsì Ṣọlá Táíwò ló pè mí wọlé. Ẹ ti mọ̀ pé DCA tó gáyàtà ni Black Queen, bọ́mọ tèmi. Rónkẹ́ bó ṣe bá ń sọ nìyẹn, I need the Black Queen. Pàápàá, èmi Idris Abiola kì í kàárọ̀, ó sì ti já náà nìyẹn. Ẹ rẹ́dì. Àwọn tá a jọ wà ń bí láàárọ̀ tèní, tá a jọ máa mú wá fún yín. Àánú Olúwapọ̀ Fásọyìn, òun náà ti wà ń bí, òun ló ti yá. Yóò mọ ṣàlàyé fún wa tí n bá ti mú ròyìn wá lẹ́kọ̀ọ̀kan èjèèjì. Òun mọ ṣàlàyé ń tí ẹni, ẹ ti mọ̀, analyst ni lórí ètò, bẹ́ẹ̀ náà ni ó sì ṣe máa jẹ́. Ó yá láàárọ̀ tòní, láì ní fẹ́ ọkọ̀ pé méjì, ó bẹ̀rẹ̀ láti inú ìdíje ti Nigerian National League. Ìyẹn líìgì kejì torílẹ̀-èdè wa Nàìjíríà. Ní ọjọ́ Sátidé, Crown FC, the Agility Warriors, wọ́n bẹ̀rẹ̀ ìdíje tiwọn nígbà tí wọ́n kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayelsa United láti ìpínlẹ̀ Bayelsa. Wọ́n sì lù wọ́n pẹ̀lú àmì ayò 3-1 ni. Banero Korowata ló kọ́kọ́ mì àwọn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayelsa United, tí Abe Thompson òun sì mì àwọn méjì fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crown FC, tí Taiwo Abdulrafiu ó sì parí ẹ̀. Ó wá já sí wípé 3-1 òun ni Crown FC wọ́n fi gbowúro sí ojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayelsa United. Látara bẹ́ẹ̀, ẹni tó wá jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ẹ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣeun Fákóredé, ó ti ṣàlàyé, ó nínú òun dùn gan ni bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crown FC bí wọ́n ṣe fìyà jẹ Bayelsa United. Ó ní látara bẹ́ẹ̀, ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí yóò máa ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún wọn sọ́wọ́ wájú sí ni. Nínú ìdíje ọ̀hún, látún ti rí Honorable Sọjọ́ Adédoyin, tí àwọn jẹ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà ní stadium nígbà tí Crown wọ́n fojú Bayelsa United rí rẹ́dẹ́rẹ́dẹ́. Látara bẹ́ẹ̀, mo bọ́ sí Lẹ́kọ̀ọ́ Salami Stadium, ìyẹn pápá àṣeré Lẹ́kọ̀ọ́ Salami tó wà ní Adámàsìgbà ńlẹ̀ Ìbàdàn bí lánàá. Nǹkan ṣẹlẹ̀, bí èèyàn bá wà ń bẹ̀ lánàá, orí èèyàn á sì wú. Mo ló tọ́jọ́ mẹ́ta, èmi àtọ̀rẹ́ mi náà lájọ lọ. Mo ló tọ́jọ́ mẹ́ta tá a ti rírú èyí ńlẹ̀ Ìbàdàn ń bí. Ẹsẹ̀ ò gbèrò, bẹ́ẹ̀ láriwo ń sọ lálálálálá. Nígbà tí agbábọ́ọ̀lù Shooting Stars, the Olúyọ̀lé Warriors, tí wọ́n kojú agbábọ́ọ̀lù Go Round FC, wọ́n sì lù wọ́n pẹ̀lú àmì ayò 3-0 ni. Ẹni pọ́wọ́ tó dáa ni Shooting Stars fi wọlé. Tá a bá ń sọ̀rọ̀ ìdíje Nigeria National League tó bẹ̀rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí, àná ni o, wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà, wọ́n sì borí pẹ̀lú àmì ayò 3-0. Fatai Gbàdàmọ́sí ọkọ̀ gbá àwọn àkọ́kọ́ wọlé nígbà tí Ọpẹ́ Olúwa Olúfẹ́mi ń pa méjì wọlé ló bá kú sí 3-0. Ṣé wá rí tá a bá wá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó wà ń kalẹ̀ fún ìdíje tàná, kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣeun Fákóredé wọ́n wà ń kalẹ̀.
Sẹ́nitọ̀ Kọ́lá Balógun náà ò gbẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni Honourable Sọjọ́ Adédoyin. Gbogbo wọn ni wọ́n wà ń kalẹ̀ tí wọ́n sì wá sí kóríyá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC. Ṣé wá rí ìdíje tó kàn tí 3SC ó máa gbá nínú ìdíje ti Nigeria National League? Wọ́n máa kojú Abia Comets ní òpin ọ̀sẹ̀ yìí tá a wà yìí ni o. Wọ́n máa kojú Abia Comets ní ìlú Umuahia. Ìdíje náà ó ti máa wáyé. Ṣé wá rí kété tí ìfẹsẹ̀wọnsẹ̀ tàná parí? Olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC Ideta Goye ó sọ̀rọ̀ oníṣẹ́ rí bíborí tá a borí ní àná. Ó ní í ṣe pẹ̀lú gbáradì tá a ṣe ni. Ṣé wá rí bíborí àná yẹn? A wà tẹ̀sọ́wọ́ wájú. A wà tẹ̀sọ́wọ́ wájú. Tá a bá ti ń kojú Abia Comets lópin ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. A rí pa àtún borí ni. Bá a bá tiẹ̀ wá ní borí, a ní fìdí rẹmi lọ́hùn. Ó ṣèlérí yìí lánàá nígbà tí àwọn oníròyìn tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Pápápá Àánúolúwa Fásọyìn. Orí ìfẹsẹ̀wọnsẹ̀ tàná pápápá torí àlásìkò kí ló lè sọ gan ní pàtó ní n tó ṣẹlẹ̀ bí àwọn èrò ṣe túyáyá ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni àbí kóríyá àbí gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀ àbí báwọn agbábọ́ọ̀lù ìfúnra wọn gan bí wọ́n ṣe fakọyọ lánàá. Sórí pé season tí ẹ bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ lórí ọwọ́ tó gáyàtà ó múnú mi dùn nǹkan òwúrú ni àti bí àwọn èèyàn ṣe túyáyá tán wá wo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ó mọ̀ pé ó jẹ́ kí orí àwọn agbábọ́ọ̀lù náà kó wú láti ṣe dáadáa lórí pápá torí tó bá wò nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ kọ́kọ́ tutù díẹ̀ ṣùgbọ́n nígbà tó ti pa àwọn èrò wòran wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wọ́n yìn wọ́n gbóríyìn fún wọn ó di pé àwọn náà wọ́n jáwé sóbì tán fi gbé wúrò sí ojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Gorand FC nǹkan òwúrò ni tá a bá ń bá lọ bẹ́ẹ̀ ó dájú pé a máa gba tíkẹ́ẹ̀tì ní season yìí. Nǹkan òwúrí ni fún wa lánàá àwa náà rí òótọ́ ni ó yẹ 3SC lánàá. Láti bẹ́ẹ̀ mo balẹ̀ gìjà sínú ìdíje ti Nigeria Professional Football League ìyẹn líìgì àgbà ọ̀jẹ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣé ẹ rí lánàá oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nǹkan gbé nǹkan àánú alárè sì jàgbá ó yẹ ẹ jẹ́ ká máa gbá síra wa lára bẹ́tà. Delta Force àwọn wà nílé wọ́n fìyà bánu lọ́wọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Plateau United àmì ayò 3-0 ní Plateau United náà wọn lánàá nílé wọn ni o. Kano Pillars wà nílé Wiki Tourist wá bá lálejò ọ̀mì ẹ̀yìn òdo ni wọ́n sì jọ gbá. Atland wà nílé ó fìyà jẹ Jigawa Golden Stars àmì ẹyọ kan dondo ni o. FC Fian Yorùbá òun àti Lobby Stars wọ́n jọ gbàdúrọ̀ òdo náà ni. Rangers wà nílé Akwa Starlet wá bá lálejò ó sì fìyà jẹ Rangers pẹ̀lú àmì ayò 2-0. Ṣé ẹ rí fẹsẹ̀wọnsẹ̀ yẹn ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Wolves náà wà nílé o ìyẹn Warri Wolves Rivers United lọ bá lálejò ó sì lù pẹ̀mí ayò ẹyọ kan sí òdo. Abia Warriors òun na MFM pẹ̀lú àmì ẹyọ kan sódo ni. Èyí ń bà náà na Adamawa United àmì ayò 2-0. Katsina United òun àti Sunshine Stars Katsina ń nà pẹ̀lú àmì ayò 2-0. Akwa United àti Nasarawa United wọ́n gbàdúrọ̀ wọ́n ọ̀nà gbà ẹyọkan ni wọ́n jọ gbà sínú àwọn ara wọn. Ṣé wá rí lórí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Rangers àti Akwa Starlet mo ti sọ fún yín tẹ́lẹ̀ fọ́rọ̀ wà lórí ẹ̀. Ṣé rí ní kété tó kù díẹ̀ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà parí ní àwọn alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers ni wọ́n foríkorí wọ́n sì sọ pé ó ti yá báyìí náà ni iṣẹ́ ti tán lọ́wọ́ Benedict Ugwu ẹni tó jẹ́ olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers International. Wọ́n ní o lè máa fìdí rẹmi gbogbo ìgbà tiẹ̀ pọ̀ iṣẹ́ ti tán náà nu. Wọ́n sọ eléyìí di mímọ̀ lórí Twitter handle wọn lánàá ni. Wọ́n sì kéde wípé ṣe rí kó tó di ọ̀la là á kéde olùkọ́ni tuntun fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers. Àwọn oníròyìn wọ́n wá gbé síta gẹ́gẹ́ bí ìròyìn tá a rí gbọ́ wọ́n ló ṣeé ṣe ó jẹ́ Silvanus Okpala ṣe é mọ́ ó ní ó ṣeé ṣe o ó jẹ́ olùkọ́ni tuntun tí wọ́n kéde gẹ́gẹ́ bí olùkọ́ni fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers International. Lọ́wọ́ tá a wà yìí ipò 15 ni Rangers International wà lórí tábìlì. Wọ́n ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 3. Wọ́n gbá ọ̀mì kan wọ́n sì borí ẹyọ kan péré. Láti bẹ́ẹ̀ mo balẹ̀ sí àárín gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà.
Bá ń sọ̀rọ̀ 2019 Beach Soccer World Cup eléyìí tó jẹ́ eré bọ́ọ̀lù tí ọmọ gbálẹ̀ tí òkun ẹ ti mọ̀ òun ní tẹ́ ẹ bá gbàgbé lọ́jọ́ mélòó díẹ̀ sẹ́yìn la ṣàlàyé fúnra wa wípé orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n fìdí rẹmi níwájú agbábọ́ọ̀lù ti Portugal lù wọ́n pẹ̀lú àmì ayò 10-1. ṣé ẹ wá rí lánàá nígbà tó orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn the Super Sad Eagles tí wọ́n kojú orílẹ̀-èdè Oman náà tún lù wọ́n o pẹ̀lú àmì ayò 6-5 ni. ẹni bó ló tún ṣe jẹ́ bó lọ máa tún ṣe lè máa lù wá bó ṣe jẹ́ náà nìyẹn àwáwí kò sí ń bẹ̀ bó ṣe jẹ́ là ń jayín sí bẹ́tà. ṣé wá rí pẹ̀lú fìdírẹmi àná tí Super Sad Eagles fìdírẹmi yẹn kí là ń kó wọn ti yọ náà nu kò sí nǹkan kan tó fẹ́ mú ṣe lórílẹ̀‐èdè Paraguay mọ́ wọ́n mọ̀ bọ̀ ńlé ni ṣùgbọ́n kí wọ́n tó wá máa bọ̀ ńlé tó bá ti di ní ọ̀la wọ́n kojú orílẹ̀‐èdè Brazil. tó bá sì ti gbá fẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tán òní wọ́n mọ̀ padà bọ̀ wá lé sí orílẹ̀‐èdè Nàìjíríà. láti bẹ̀ mo tún bọ́ sínú ìdíje ti volleyball ìyẹn 2019 volleyball Premier League eléyìí tó bẹ̀rẹ̀ ní àná ní orílẹ̀-èdè ní ìlú olúùlú ilẹ̀ wa Àbújá. ṣé ẹ rí lánàá nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bẹ̀rẹ̀ ní Àbújá Nigeria Immigration Service àwọn wọn kọ́kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n kojú Civil Defence Corps wọ́n sì borí Civil Defence Corps pẹ̀lú àmì ayò 3-1 lábala táwọn ọkùnrin nìyẹn. èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù wọ́n ti ń já mi sí. wọ́n ní Nigeria Customs Service àwọn náà borí Kano Pillars pẹ̀lú àmì ayò 3-2. Nigeria Police Force àwọn náà borí UCEM pẹ̀lú àmì ayò 3-0. ṣé ẹ rí lábára táwọn obìnrin NSCDC Women wọ́n nà Kada Emirate pẹ̀lú àmì ayò 3-0 ni. Nigeria Customs àwọn náà nà Koa Spikers pẹ̀lú àmì ayò 3-0 náà ní bákan náà. láti bẹ̀ mo tún gbéra tán mo balẹ̀ bàgẹ́ sí ilẹ̀ adúláwọ̀ tá a bá ń sọ̀rọ̀ CAF Award ìyẹn àmì ẹ̀yẹ tí àjọ tó ń ṣe kò kárí bọ́ọ̀lù ní àgbáyé tá a bá ń sọ̀rọ̀ tilẹ̀ adúláwọ̀ ìyẹn CAF Confederation of African Football eléyìí tí ó wáyé ní January 7 wọ́n ti ṣe nomination ní àná yìí ni wọ́n fi síta. ṣẹ́rí African Player of the Year nísọ̀rí yẹn àwọn ọmọ orílẹ̀-èdè wa wà ń bẹ̀ Ìgalò wà ń bẹ̀ Ndidi wà ń bẹ̀ Osimhen wà ń bẹ̀ Idrissa Gueye Sadio Mane Percy Tau Naby Keita Mohamed Salah Pierre-Emerick Aubameyang list yẹn pọ̀ gan-an ni ṣùgbọ́n tá a bá wá ní ká fojú wo ṣé Ìgalò ṣé Ndidi Osimhen lọ́jọ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà mẹ́ta tó wà ń bẹ̀ ṣé wọ́n lè gba àmì ẹ̀yẹ náà ṣé wọ́n lè gbà á ṣé wọ́n tó gbangba sùn lọ́yẹ́ èyí ò lájọ fẹ́ fojú wò láàárọ̀ tèní ẹ̀yin náà láǹfààní àti dá sí ẹ pè sórí 080 80 10 1067 080 80 10 1067 ṣé ẹ lérò pé Ìgalò Ndidi Osimhen ìkọ̀kànnù wọn lè gba àmì ẹ̀yẹ African Player of the Year Award. Very Youth Player of the Year, Osimhen, Samuel Chukwueze, Patson Daka, Musa Barrow, Akrib Hakimi. Gbogbo wọn yìí náà wà ń bẹ̀ tí wọ́n jọ ń jà fún àmì ẹ̀yẹ náà. Ìyẹn Youth Player of the Year, ilẹ̀ adúláwọ̀ Africa. Bàbá wa ń sọ̀rọ̀ Men's National Team of the Year. Ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó gáyàtà jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Algeria, Madagascar, Nigeria, Senegal, Tunisia. Àwọn tí wọ́n nominate nìyẹn. Ẹ gbọ́ ta ló ṣeé ṣe kó gbà á. Ta ló ṣeé ṣe kámi ẹ̀yẹ náà jámọ́ lọ́wọ́. Orílẹ̀-èdè Algeria ní Madagascar, Nigeria, Senegal àbí Tunisia. Ẹ̀yin náà láǹfààní àti bá wa dá sí i.
pápápá Àánú Olúwapọ̀ Fásọyìn a ti rí nomination tí àjọ CAF tí wọ́n fi síta wọ́n ní Igalo, Ndidi, Osimhen, Idrissa Gueye, Sadio Mane, Percy Tau, Naby Keita, Mohamed Salah, Pierre-Emerick Aubameyang, gbogbo wọn báyìí wọ́n pọ̀ jù báyìí lọ àtàwọn tá a tún lè dákọ̀ wọn torí àsìkò Africa Player of the Year award ni pé agbábọ́ọ̀lù tó dáńtọ́jù ní ilẹ̀ adúláwọ̀ 2019 ta ló ṣeé ṣe nínú gbogbo àwọn ìkó àmì ẹ̀yẹ náà já mọ́ lọ́wọ́. ó mọ̀ pé tán bá fẹ́ mú ẹni tó ṣe dáadáa jù wọ́n wá ń wo àti ṣe bọ́ wọn mi rò pé kankan náà ọmọ orílẹ̀-èdè wa wọ́n lè gbà ní ọdún yìí wọ́n ní láti ṣe kún iṣẹ́ ọwọ́ wọn kàn fi ṣiṣẹ́ lẹ̀ di ọdún tó ń bọ̀ torí tábà wo Sadio Mane Saha àbí Salah àti Aubameyang àwọn mẹ́ta ẹ̀ wọ́n ń ta lẹ́nu láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn so tábà ní ká wo àti ṣe bọ́ wọn nínú ọdún yìí ìkànnà àwọn mẹ́ta ẹ̀ náà ló wà gbà. Ndidi ńkọ́ torí òun jẹ́ agbárin gbogbo. Ndidi òótọ́ ni Ndidi ń ṣe dáadáa so kí n mú mọ́ àwọn mẹ́ta tí mo dárúkọ yẹn so ìkànnà àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló ṣe ṣe kó já lọ́wọ́. má ṣe èyí jẹ èyí ò jẹ mẹ́yọkan ni mẹ́yọkan. pé kí n mẹ́nìkan mẹ́yọkan. ká ní pé mi ò nífẹ̀ẹ́ nù tèmi màá mú Sadio Mane. Yes sir. Sadio Mane ló fún. Sadio Mane ni o rí kankan nù Igalo, Ndidi, Osimhen fún. Sadio Mane ni ó ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ó ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Senegal. ó ti dá. Bóyá olùkọ́ni tó gáyàtà jùlọ wọ́n ti sọ wọ́n ní Gernot Rohr torílẹ̀-èdè wa Nàìjíríà Aliou Cisse, Christian Gross, Corentin Martins, Jamel Bernardi gbogbo àwọn yìí márùn-ún yìí náà ni wọ́n nominate fún coach of the year ta ni wọ́n rò pé ó ṣeé ṣe kó jámọ́ lọ́wọ́. kán bá mi gbé fún olùkọ́ni ikọ̀ ọ̀jẹ̀ orílẹ̀-èdè Algeria. ọ̀jẹ̀ orílẹ̀-èdè Algeria ó dáa. Aliou Cisse orílẹ̀-èdè Senegal ńkọ́. ipò kejì jẹ́ nọtura ipò kẹta. ìwọ lọmọ ń tó rí. ó yá pápápá ká gbéra lọ sílẹ̀ òkèèrè. àwọn ọ̀fẹsẹ̀wọnsẹ̀ wọ́n wáyé lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí káàkiri ilẹ̀ Europe ní orílẹ̀-èdè ti Great Britain ìyẹn England àbá sọ̀rọ̀ EPL West Ham àti Tottenham wọ́n kojú ara wọn ní ìlú London tẹ́ ẹ̀ bá gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni ó tí olùkọ́ni Jose Mourinho tí ó mọ kó Tottenham sòdí ó sì borí ìfẹsẹ̀wọnsẹ̀ náà nígbà tí wọ́n lọ bá West Ham lé pẹ̀lú àmì ayò 3-2 pápápá Àánú Olúwapọ̀ Fásọyìn ṣé orí owó fẹsẹ̀wọnsẹ̀ yìí a sì rí nǹkan tí Tottenham gbá pẹ̀lú West Ham ó rí ń pé ó fẹ́ yí Mourinho lọ́wọ́ díẹ̀ lóòótọ́ àwọn ni wọ́n kọ́ gbá àwọn wọlé àmì ayò 3 wọlé wọ́n kọ́ gbá 3 wọlé kó tó wá di pa àwọn yẹn náà wọ́n dá 2 padà mẹ́ ẹ̀ tá a bá ní ká sórí èmi sọ kò ń ṣe pé bóyá olùkọ́ni ẹ̀gá ló ní àṣìṣe ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yóò ti rẹ̀ wọ́n ó ti rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù mẹ́tò wá rí pé bọ́n ṣe ń gbá bọ̀ oríborí yìí ni bọ́n ṣe jáwé olúborí bọ́n ṣe ń gbá bọ̀ bíi kán máa lose possession sọ́wọ́ opponent wọn tó pé àwọn wíìnì yẹn wa ọgbọ́n àtinúdá tí olùkọ́ni yẹn lò òun ló jẹ́ kó ló mú result àgẹ́gẹ́ bóun náà ṣe sọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ pé experience tóun ti ní nínú EPL ló mú àṣeyọrí yẹn wá so ó sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe nínú ikọ̀ ìgbàgbọ́ torí ká ní pé Man City tàbí Liverpool ló pàdé ló kojú ní òpin ọ̀sẹ̀ wọ́n mọ̀ gba òkú rẹ̀ wọ́n mọ̀ lọ́gbọ̀ ẹnu torí pé ó lọ ta ni ó sì lọ borí wálé. bẹ́ẹ̀ni òun náà wọ́n sọ pé ká ní pé orúkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tàbí Man City náà ń ta lẹ́nu lọ́wọ́ ẹ̀ òun ló kojú wọ́n mọ̀ lọ́ òkú rẹ̀ gbà lọ́wọ́ wọn. pápápá Arsenal àti Southampton wọ́n ta ọ̀mì 2-2 ní Brighton and Hove òun jìyà ńlé Leicester lólùmọ́lé pẹ̀lú àmì ayò 2-0 Crystal Palace òun náà wà ńlé nígbà tí Liverpool lù àmì ayò 2-1 ní Manchester City ó lù Chelsea 2-1 Sheffield United àti Manchester United àwọn gbá 3-3 wọnú àwọn ara wọn nù. bó ṣe jẹ́ nìyẹn ní ti EPL ṣe é wárí Spain ìyẹn Spanish Premier League Leganes wà ńlé Barcelona lọ lù mọ́bẹ̀ àmì ayò 2-1 ní Granada òun náà gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan nílé rẹ̀ ló wà o ṣẹwárí Real Madrid àti Real Sociedad Real Madrid lu Real Sociedad pẹ̀lú àmì ayò 3-1 Real Betis ó lu Valencia pẹ̀lú àmì ayò 2-1 ni ó ṣe jẹ́ nìyẹn ní ti Spanish Premier League ṣẹwárí French Ligue 1
Lyon wà nílé ó lu Nice pẹ̀lú àmì ayò 2-1. Bordeaux òun náà lu Monaco pẹ̀lú àmì ayò 2-1 ni. PSG ó lu Lille pẹ̀lú àmì ayò 2-0. Ní ti Serie A, Atalanta ó jìyà ńlé rẹ̀, Juventus ló lọ lù mọ́lé pẹ̀lú àmì ayò 3-1. AC Milan àti Napoli àmì ayò ẹyọ kọ̀ọ̀kan wọ́n jọ gbá wọnú àwọn ara wọn. Inter Milan ó na Torino mọ́lé pẹ̀lú àmì ayò 3-0. Bẹ́ẹ̀ ló ṣe rí ní Serie A. Ṣé wá rí German Bundesliga? Bayern Munchen ó na Borussia Düsseldorf pẹ̀lú àmì ayò 4-0. Bayern Munich lọ bá wọn lé ní o, wọ́n sì lù wọ́n pẹ̀lú àmì ayò 4-0. Ṣé wá rí Werder Bremen òun wà nílé rẹ̀, Schalke ó fọ́ lọ bá ó sì lù mọ́lé pẹ̀lú àmì ayò 2-1. RB Leipzig ó lu Cologne pẹ̀lú àmì ayò 4-1. Borussia Dortmund àti SC Paderborn àwọn gbá 3-3 wọnú àwọn ara wọn. Bó ṣe jẹ́ nìyẹn tá bá ń sọ̀rọ̀ èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ tá a lè sọ yìí káàkiri ilẹ̀ Europe. Ìròyìn pọ̀ ń bí ẹ̀ṣẹ́ kíkàn ló kàn. Ṣé ẹ rí ọ̀gbẹ́ni tí wọ́n pè ní Deontay Wilder? Ó ti ṣe bẹbẹ ní alẹ́ Sátidé. Ìyà ipò ó lu Luis Ortiz ní Las Vegas ìyẹn lọ́jọ́ Sátidé ni o. Round 7 ló sì ti lu ọkùnrin náà pa ni. Ṣé ẹ bá mọ tó ń pè ní knockout? Round 7 oní Deontay Wilder ló ti lu Luis Ortiz o. Ó tilẹ̀ jẹ́ pé Luis Ortiz ó tiẹ̀ ń ṣe dáadáa níbi ìpele bíi 6 nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà náà. Ṣùgbọ́n nígbà tó di ìpele keje tá a mọ̀ sí 7th round ní Deontay Wilder ó bá yẹ ọwọ́ ọ̀tún rẹ̀ wò, ó níwọ̀ ọwọ́ ọ̀tún mi yìí ó máa ń gbà mí ńlẹ̀ ní gbogbo ìjà tí n bá ti ń jà. Ó yá bí mo ṣe fẹ́ lù ọ́ yìí kí n lù ọ́ sí orí Luis Ortiz tí n bá sì ti fún jẹ ó balẹ̀ ní. Ṣé ẹ rí bí Deontay Wilder bó ṣe wá gbé ọwọ́ ọ̀tún rẹ̀ ọ̀hún tó gbé sókè tó gbé sílẹ̀ tó gbé sáàárín ló bá ṣe bàgẹ̀ lórí Luis Ortiz. Ṣé ẹ rí bàgẹ̀ tó balẹ̀ sórí Luis Ortiz ní Luis Ortiz bá balẹ̀ gìjà. Ní adarí ìjà náà ló bá sọ pé wá yá báyìí Luis Ortiz tó dìde àbó òdìde tó dìde àbó òdìde. Luis Ortiz bá ní ìwà adarí ìjà èèyàn gbá mi tó báyìí ó tún wá ní dìde ńlẹ̀ ní wọ́n bá gbà wọ nírú ẹ̀ ṣé wọ́n ó dìde èmi ò jà mọ́ ẹni Deontay Wilder ti win ni àbí kí lẹ sọ lọ́dọ̀ ti yín. Bó ṣe jẹ́ náà nìyẹn, Deontay Wilder win ni ó borí ìjà náà. Pẹ̀lú bíborí tó borí yẹn, WBC heavyweight title tó wà lọ́wọ́ rẹ̀ ó sì tún wà lọ́wọ́ rẹ̀ náà ni o, kò sẹ́ni tó tí ì rí gbà. Bó ṣe jẹ́ nìyẹn. Deontay Wilder ó ti jàjà 43 ó borí 42. Ẹ̀yin náà lanu ẹ ló pọ̀ ju pé kò wá sẹ́ni tí ó na Deontay Wilder ni. Ẹ má wọ́rì. Ṣé ẹ rí jọ òun àti Fury eléyìí tí wọ́n fẹ́ tújà yóò wáyé ní ọjọ́ 22 oṣù kejì ọdún 2020 ìlú February 22, 2020. Òun ni Deontay Wilder àti Tyson Fury ni wọ́n jọ máa kojú ara wọn lẹ́lẹ́ẹ̀kejì. Fury sì ti ṣàlàyé oníṣẹ́ rí bíborí tí Deontay Wilder borí yẹn kò túnú kọ́kọ́ lára tèmi o, torí pé tá a bá ti pàdé ní February 22 yẹn màá lù pa ní màá tún kọ́ lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti kọ́ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tá a bá tún ti pàdé màá wá kọ́ lẹ́kọ̀ọ́ tó ju ẹ̀kọ́ tí mo kọ́ tẹ́lẹ̀ lọ. Fury ló ń sọ bẹ́ẹ̀ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ìjà tó wáyé láàrin Deontay Wilder àti Luis Ortiz tó parí ní ọjọ́ Sátidé. Tá a bá tún sọ̀rọ̀ nípa tennis kò sásìkò, ṣùgbọ́n ẹ jẹ́ n sáré mú wá. Davis Cup, Rafael Nadal ó borí Denis Shapovalov pẹ̀lú àmì ayò 3-6, 6-7 nínú ìdíje ti Davis Cup. Tá a bá ń sọ̀rọ̀ tennis, eléyìí ló fi borí orílẹ̀-èdè rẹ̀ Spain nígbà tí wọ́n kojú Canada. Ìyẹn 2019 Davis Cup tó wáyé ní Madrid. Ìgbà ẹ̀kẹfà rèé tí orílẹ̀-èdè Spain yóò máa gba ìdíje ti Davis Cup eléyìí tó wáyé ní Madrid. Aago 10 ṣe bẹ́ẹ̀ ó kù ìṣẹ́jú 2. Bẹ́ẹ̀ ni ẹ ti mọ̀ pásíkò tó ti tó nìyẹn láti máa gbára kàsídà táwọn ọba dágbére lápá bí oníyanṣẹ́ ọlọ́bẹ ṣe
ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ náà ẹ ṣé gan tẹ́ ẹ bínú ni. apá abílàwọ̀ ti máa ṣẹ́rí wálé tá a máa dágbére lórí ètò Gbẹ̀gẹ̀dẹ̀ Gbiná fún tààrọ̀ ìní. orúkọ olóòtú mi Ọmọbọ́lájí Akíntọ́lá Mama Sport ó ń ṣe dáadáa gan ni. àti gbogbo àwọn tó jẹ́ ká máa mẹ́tò tòní wá sétí gbọ́ yín. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe nínú agodo tá a wà yìí. bí n bá tiẹ̀ fẹ́ dáko èèyàn bí n gbọ́dọ̀ má dáko Bilikisi Ṣọlá Táíwò Black Queen nìyẹn òun la darí ayò tó pè wá wọlé sórí pápá. ó yá pápápá àní Olúwapọ̀ Fásọyìn bá ń dágbére fáwọn aráalé. ẹ ṣeun ẹ̀yin ará lẹ́tẹ̀ ń gbọ́ wa ẹ tún pàdé wa lóòrọ̀ ọ̀la. ó yá láti bẹ̀ èmi Idris Abiola mò ń dágbére fún yín pé tó bá tún dàárọ̀ ọ̀la á tún jọ pàdé ara wa ní lórí ètò ìkan náà Gbẹ̀gẹ̀dẹ̀ Gbiná ẹ ṣé gan ni ó dàbọ̀.